mọ kó jáde wọ ọmọ sáfì ọlọ. èwo ló wá fẹ́ kí n ṣe é sìn kó o ṣe àníkó kọ́ṣẹ́ olóò lè kọ́ṣẹ́. n ò ní n ò ṣiṣẹ́ n ọmọ wá kiri n ò rí ni ìwọ náà sáà dirú wàhálà tí mo ṣe ń jó ní ńgbà àwọn ti bẹ́ńsàn mi tí mò ń wáṣẹ́ kí mo wáṣẹ́ títí dọ́gba sọ́jà àwọn ọgbà mi àbójú rẹ̀ náà wọ́n sá fi bílálà lé ń wálé ẹ̀yìn ìgbà náà ni mo sá ti ń wáṣẹ́ kí tí n ò ríṣẹ́ sí àbí tíṣẹ́ tọ̀sí ní wárè kọ́ ńgbà ní wárè mọ́ farúgbó ara kọ́ṣẹ́ nẹ́ẹ̀sì gbogbo sẹ́tọ̀sí làálẹ̀ ń ló le wọn náà irú sẹ́tọ̀ ni wàá rè máa kọ́ kápẹ́ńtà irú mi ní ṣiṣẹ́ kápẹ́ńtà ti ń kan lé lójú wọn náà ọ̀tún ni mo ṣe mẹkáníìkì gbogbo sẹ́tọ̀ làálẹ̀ ń lò lè ṣé dandan lọ sáfẹ́ kí n kọ́ sí. bó o bá ti kọ́ṣẹ́ mi lọ ilé wa. ọ̀dà má bínú mọ́ wulẹ̀ lọ sọgbọ́n wọn kọ́ṣẹ́ bọ́ bá ní kọ́ṣẹ́ àmọ́ sọrí sẹ́tọ̀ wà lọ́kàn mi tí mo ṣe bí mo lè kọ́ ní ìsìn gan tí mo mọ̀ pé n ó sì lè ṣe dáadáa bọ́ bá fẹ́ kí n kọ́ṣẹ́ ọkùnkùn fi mi sọ́dọ̀ ya kíkẹ́ mímọ akọsẹ ìdìrí lọ́dọ̀ rẹ̀. kí ló máa ṣe lọ́dọ̀ ya kíkẹ́. wọ́n sọ ma pé ọmọ ọrùn olówó kó ó sì ń di tọ́lọ́wọ́ náà kí n máa kọ́sẹ́ ìdìrí lọ́dọ̀ rẹ̀ mo bá lè ṣe bí oṣù mẹ́ta kan bẹ́ẹ̀ kún ó tètè mọ ẹyin òun dì. ọkùnrin mélòó lórí lọ́jà tó ń dirun. ìyẹn ò ṣe kankan àbọ̀tẹ̀ ẹ̀sìn náà làkọ́kọ́ mo bá ti mọ ọrùn dèdè sí owó dirun mọ́ pé kí n má mọ̀ rí pọ̀nkan mú wá lójúmọ́ kan. ìṣẹ́jú aláìní kan ṣe ni ẹ́. ọmọbìnrin lọ gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀. àtàlọ́kọ́ ọlọ́kọ́ sí níbo la pé dákun torí ọ̀rọ̀ ọ̀dà mọ̀ bẹ̀ ọ́ ni mo fọlọ́ ń bẹ̀ ọ́ dákun bá ń gbẹ́rù mo fi yá mi àti bàbá rẹ̀ bẹ̀ ọ́ sọgbọ́. àní òkọ́ṣẹ́ mẹkáníkì. mo fi ṣàlá bẹ̀ ọ́. àní òkọ́ṣẹ́ mẹkáníkì olóòkọ́ àní òkọ́ káfíńtì olóòkọ́ èwo ló wá fẹ́ ṣe jẹun láyé ẹ̀ sí. mo ti sọ wípé máa dirí náà kọjá mọ́. ó yà ṣé wà kọ́ṣẹ́ télọ̀. télọ̀ náà ti dá sáwọn tí ń ta aago ṣe ní jẹ́ télọ̀. ó ti ọ̀wọ́n tó ránṣọ ni. àwọn onímọ̀síìnì ni. bẹ́ẹ̀ni. ìnáwó yìí wọn pọ̀ bọ́bá ní ìrè kọ́ télọ̀ nísìn olúwa rẹ̀ ó ṣe gírídọ́ọ̀mù n ó tún ṣe wọ́n ra mọ̀síìnì gbogbo yìí náà ń kọ́. màá ra machine fún ẹ màá ṣe freedom pé kò sí tó bá lò máa ṣe láyè màá ṣe fún ẹ ni mo pé láì ṣe yẹn ṣé màá ra machine ẹlẹ́sẹ̀ fẹ́ bọ́dẹ̀ jẹ́ lọ́wọ́ ló fẹ́. ọ̀ ra mọ̀síìnì ọlọ́wọ́ lọ́dà nítorí wọn kàn máa wá nǹkan mi ní gbọ́gẹ́jọ wàhálà ó tó gẹ́ wọn fọwọ́ bírèkì rẹ̀ bá àmọ́ sáà kábẹ́rẹ́ bá rèé sí ìsìnkúnlúwa rẹ̀ lọ́wọ́ ẹ̀rọ abẹ́rẹ́ máa ń bà mí sáà ibi tí ń lé sọ̀rọ̀ tí lọ́nu. mo ti mọ̀ pọ̀ láì ní kan ṣe ni ẹ ti ń dá parí oṣù èmi ń lọ ilé wa ń tèmi bàbá mi ti ní kí n máa bọ̀ nílé wa gan mo ti ẹ̀ ń lọ. mo ń lọ mo ń sáà ń bẹ̀ ọ́ ni sọ̀rí ọ̀rọ̀ tó gbé wá ẹ̀yọ́ kà ńláyà ọba lógìgì sọ̀rí tó bá lè ní sùúrù fún mi ń ó ronú iṣẹ́ tí mo lè kọ́ bó ṣe lára ìtọ́ làálẹ̀ náà ni ń ó rò kàn sí àmọ́ fún mi ń sùúrù díẹ̀ lákùn torí ọlọ́. tó tẹ̀ rí kí n tó wá gbẹ́rù mi sílẹ̀ ǹsìn mò ń lọ sọ́jà ǹsìn máa gbẹ́rù yìí sílẹ̀ mò ń lọ sọ́jà ǹsìn ọpọlọ ẹ̀ tó sùn kó yá bá a sọ̀rọ̀ gan-an kí n tó tọjà dé kó ronú iṣẹ́ tó máa ṣe tó o bá ronú iṣẹ́ tó máa ṣe tí n bá ti dé báyìí mò ń lọ ilé wa ni kò sẹ́ni tó lè bá mi sọ. ọ̀dà kò burú gbẹ́rù rẹ lẹ wọ́n ronú síṣẹ́ tí wọ́n ó ṣe kọ́ tó dé ọ̀ṣẹ́ mọ yọ mi bí ọ̀sọ́gbọ́n ni mo fi gbé bí ìyá sàlábà ṣe bẹ́ẹ̀ kẹ́rù lọ. ta ló níyàn o. èmi ni o. wọlé Gbénga ẹ̀wọ́ ni ṣé dáadáa ni ọmọ tó jọ mẹ́ta. jọ́kọ̀ pẹ̀lú bàbá. ìyá rẹ kékeré ńkọ́. wọ́n bẹ ń lé. ìyá ẹlẹ́gùsí náà. wọ́n wà. sùkúù rẹ ńkọ́. ó ń lọ dédé bàbá. mo mọ̀ rí ọwọ́ rẹ̀. àǹbá tẹ̀lé déyìn ti pẹ́sẹ̀ pé bọ́dí house mo ń gbé ní ìsìn. bọ́dà lọ wà ní ìsìn. bọ́dí house mo ń gbé bàbá. kì í ṣe lílọ̀ tí ń lọ mọ́. rárá kì ọ̀hún gan mo kú wà sí. ń tira ìwọ. wọ́n sáré wálé mo fẹ́ lọ ra ìwé kan ṣá mo ní kí n fẹsẹ̀ kan dọ́dọ̀ yín nípa ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ń jọ sí pé màmá kọ yín níwèé díẹ̀díẹ̀. àìrí ọládìjọ́ yìí náà fi ìyà jẹ mí ìyá sàlámà ti fẹ́ kẹ́rù jáde lé lórí pé wọn ò ṣiṣẹ́ wọn ṣàbọ̀ iná ni bẹ́ẹ̀ àìmọ̀wé náà ní fi ìyà jẹ mí ọ̀rẹ́ mi ṣòbẹ́rù tápàkọ̀ yọ onítúwó ó kúkú wà yín ní ẹnu bí ìjà àrùn kọ́ ó ní àyè ṣiṣẹ́ sílẹ̀ níbi iṣẹ́ wọn o wípé wọ́n ń wá bẹ́síńjà o níbi iṣẹ́ pìtì àwọn tí ń kówé. píàǹtì. yóò ṣe níbi píàǹtì ó ní bí mo bá ṣe pé mo gbé èbó díẹ̀ àwọn ò gbé èbó nǹkan jẹ́ ń lè yọjú. ìwé tí mo wá rí ní ìsìn ìwé òyìnbó tí wá níyì á dẹ̀ pọ̀jù fún yín. ìwé olóyìnbó táwọn kọ ẹ o èyí tó lè yẹ ká máa fi kọ́ yín lè ti abd ẹ fi gígì. máa gbọ́ ọ̀nà kábídì èmi irú mi náà wá sẹ̀ mọ́ kábídì lọ́jọ́ orí mi ọlọ́mọdé ń kábídì. èyí ti pọ̀jù fún yín ni o. ilé ìbò ni mò ń fẹ́ ìbò gan náà mo fẹ́ kọ́. tó bá jẹ́ òyìn lẹ́yìn ò lé ẹ máa wí tẹ̀lé mi ṣá. this is a monkey ọ̀bọ. láwòrán tiẹ̀ ni ajá mọ́yà. ọ̀bọ ni. ọ̀bọ nu. this is a monkey. this is a monkey. ọ̀bọ. ọ̀bọ. this is a motor car. this is a àtànsímọ̀ ni.
wọ́n kàn yàwòrán yẹn ní ìkẹ́bà mọ́ni òun náà ni àwòrán náà yà bẹ́ẹ̀ tẹ́ bá pẹ́ ra àwòrán yẹn wájú ẹ̀. This is a motor car. This is a motor car. This is a father. Èdè Hausa lọ tún sọ ni. Òyìnbó ni kẹ́. Ní fada. Ìjà làwọn Hausa ń pè fada rèébèrè. Ọ̀rọ̀ wọn ló bára mu ṣùgbọ́n tàbí lè fada ni ẹ̀rí bàbá arúgbó tán yà síbẹ̀ yìí. Ọ̀dàgbà lóòótọ́. Òyìn náà ń pè ní fada bàbá fada. My father has a motor car. My father is a motor car. My father has a motor car. Mo ní bàbá mi ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan. Bàbá rẹ̀ ṣe kí. Ó ní mọ́tò ayọ́kẹ́lẹ́ kan. Bàbá rẹ̀ ra mọ́tò. Níbo ń bàbá rẹ̀ ra mọ́tò ọ̀hún sí? Ọ̀rọ̀ ra máa purọ́ ìwọ. Nǹkan tó kọ sínú ìwé ni. Kì í ṣe mi bàbá rẹ̀ là ń jọ ń fẹsẹ̀ rìn lọ́nà oko tó ṣe pé tí bàbá rẹ̀ ikú bóyá lọ ra kẹ̀kẹ́ rí. Ọ̀wá ní èsì mọ́tò ká. Nǹkan tó kọ sínú ìwé ni tó bá yẹ pé yín náà lẹ kà á. Nǹkan tèmi ká fún yín náà lẹ náà máa kà jáde. Ta lọ wá ń purọ́ nù ẹ̀yin méjèèjì ìwé ní ń purọ́ ni àbí ìwọ fúnra rẹ̀? Kò sẹ́ni tó ń purọ́. Kò sẹ́ni tó ń purọ́ nǹkan tó wà ní ẹ̀mú ká fún. Bọ́ọ̀ bá ń parú rọ́ọ̀hún ní sùkúù yín ọ wà máa pààyàn níbi tí wọ́n ti já ọ. Èmi ò jẹ́ purọ́ fún yín bàbá. Ó pé bàbá rẹ̀ ra pílẹ̀ sọ. Oya, this is a monkey. Oya, this is a monkey. This is a monkey, ọ̀bọ. Ní fọ̀bọ ń sin mọ́. This is a monkey nìkan lẹ́ máa pè. This is a monkey. This is a motor car. This is a motor car. This is a father. This is a father. My father has a motor car. My father has a motor car. Ó dára, oya, again, this is a monkey. Wọ́n sọ̀rí tó ní monkey yìí kò dájú pé yóò lè tètè mówó wá. Sọ̀rí èyí tí mo fẹ́ kọ́ ọkọ mi gan. Bóyá wọ́n lè mọ́tì ìgbàyàn síbi iṣẹ́ tí mo wíwù. Kọ́ ṣèrànlọ́wọ́ fún mi. Kọ̀ọ̀kan lé èbó díẹ̀ tí mo lè rèé sọ níbẹ̀. Tó ṣe pé tí mo bá débi iṣẹ́ tí wọ́n ń wíwù. Irú èbó tí mo lè sọ pé ẹ dákun mọ̀ ń wáṣẹ́ o. Mo gbọ́ pé ẹ fẹ́ gbà yan o. Bóyá wọn ò lè gbà mí. Ìyẹn ò lè rí o tó bá jẹ́ yẹn ni. Ọkọ̀ọ̀kọ̀ kọ́ mi níyùn náà. Yóò ṣe tẹ́ bá ti débẹ̀. Bá ti dé ọ́fíìsì yẹn báyìí. Ẹni good morning sir. I wish to apply as a messenger in your office sir. Ó tán. Léètọ́ ti dàpọ̀ èyí mélòó mo wá tí mò ń bẹ̀ ní sùn. Ọ̀yá ẹ̀fẹ́ kan balẹ̀ kẹ́ máa gbọ́. Ọ̀fẹ́ kọ̀yàn ní nǹkan ọ̀dà gbogbo rẹ̀ rú báwọn. Ọ̀yá ẹ̀fẹ́ kan balẹ̀ kẹ́ máa yóò tẹ̀lé mi. Good morning sir. Good morning sir. I wish. Dúró náà, ó kọ ìbọ̀wọ̀n ìbá jẹ́ mọ́rin nǹkan. Mọ́rin báwo ni? Ńgbà ní mọ́rin. Mọ́rin ọmọ pé ó kọ obìnrin jẹ́ mọ́rin. Mọ́rin. Ọmọ pé ẹ̀gbọ́n ìyá rẹ̀ kan á mọ̀ jẹ́ mọ́rin ọ̀lásá. Tó wá jẹ́ mọ́rin láńkọ́. Tó eléyìí good morning ẹ káàárọ̀ ni. Tó wá jẹ́ pé mi náà mo wá kí n sì máa ní good morning sir. Káàárọ̀ ní lédè èbó. Káàárọ̀ morning ní lédè òyìnbó. Èbó pàápàá ń fọ Yorùbá nù. Èbó ò jẹ́ fọ Yorùbá lẹ́lẹ́ ìyẹn ò ṣeé ṣe. Ọ̀yá máa wí tẹ̀lé mi good morning sir. Good morning sir. I wish. I wish to apply as a messenger. Messenger in your office sir. Good morning sir. I wish to apply as a messenger in your office sir. Good morning sir. Awo ti tó mo ti mọ̀ gbólóhùn mẹ́fà náà ni. Inú mi dùn gan tẹ́ bá ti mọ̀ nígbà yẹn. Mo ti mọ̀ ohun àwọn ẹ̀sọ́ mẹ́kẹ́. Tẹ́ bá dé lọ tán bá gbà inú wa dùn gan. Mo ti sọ ohun ṣé mo bá ti sọ bẹ́ẹ̀ o ti mọ̀ pé mo fẹ́ gbaṣẹ́ náà. Mo máa dé ní Sátidé tó ń bọ̀ ṣá. Ṣé Sátidé lẹ̀ máa jáde? Sátidé la bá yẹn jáde. Wọ́n máa retí. Wọ́n sì wá ní nǹkan kan lè yà sọ́dọ̀ lájẹkù ẹ̀ bá. Ẹ má ṣe yọnu. Ẹ bá dé Sátidé máa bá. Kò burú máa wọlé o máa rọra o kò túbọ̀ fojú sí ìwé rẹ o ọ ṣeun o. Kémi náà tètè wá múra bóyá mo lè báṣẹ́ náà wọ́n tó sí wọ́n bí iṣẹ́ wọn ìmúra alákọ̀wé ló sì yẹ kí n mú o ó yẹ bẹ́ẹ̀ Ọlọ́run ṣe mo kú ní pòtù wọ́n wá gbé táì mi lé wọ́n bá mú aṣọ mi wọ́n wá kíkẹ́ mi wọ́n kì dá sí kí ìbọnú kẹ́bẹ́. Good morning sir. Apply. I wish. Good morning sir. Apply. Ọmọ yìí gbẹ̀ngà o. Ọmọ yìí má ti lọ. Láàkúlẹ̀ èbó yìí má ti sápá lórí. Morning gbẹ̀ngà láàkúlẹ̀ ǹjẹ́ ọ̀rọ̀ mẹ́fà náà sì ni o. Good morning sir. Apply. I wish for officer for messenger. Ó ti pé ó ti dá wá máa lọ. Mr. Man, come here. Mr. Man, ìwọ ni mò ń bá wí arákùnrin tó lọ. Kí lẹ rí ọ̀gá? Where is your tax receipt? Kí lẹ ń pè bẹ́ẹ̀? Àní ìwé orí ẹ̀dà. Ìwé orí? Ẹ jẹ́ ń wá àpò mi bóyá mo mú lọ́wọ́.
bó bá mú lọ́wọ́ oṣù ọgbà nìyẹn. Ó ní sà. Kí lorúkọ ẹ? Rọ́bà Jáyọlá. Alright, ó yá gbà máa lọ. Good morning, sir. Apply with Mr. Man. Officer. Baba. Good morning, sir. Baba. Apply for. Baba. Tell me. Where is your tax receipt? Wípé ọ̀fẹ́ wọ tansin. Dúró ń bẹ̀ wọ́n fẹ́ mọ́ rí kọjá lọ náà àwọn tansin ọ̀hún tó fẹ́ láti tóbi. Mo ní ìwé ilé ẹ̀dá baba. Ìwé ilé? Èmi èé sanwó ilé. N ò ní ìwé ilé. Àníwé orí tẹ máa ń gbà lọ́dọ̀ ìjọba lọ́dọọdún. Òhò ìwé orí ló ń béèrè. N ò mọ̀ pé léyìn ni. Mo gbà yín bẹ́ ń lè. Ń bẹ lọ́wọ́ ìyá Ṣàlá. Alright, màá dìlé ẹ síbi ìgbà tọ́lọ́pàá bá mú ẹ wá mọ̀ láti máa mú lọ́wọ́. Ọ lé mi lọ bò. Màá dá ẹ dúró síbi títí ọlọ́pàá fi máa mú ẹ. Bó ni tiẹ̀ ti jẹ́ ná? Ọlọ́pàá ni ọ ni àbí sọ́jà àbí bó ni tiẹ̀ ti jẹ́? Akọ̀wé oníwèé ilé ni mí bàbá. Akọ̀wé oníwèé ilé ní ìwọ́tọ̀ wọ Bùbáì. Akọ̀wé àbọ̀ wá fẹ́ kọ́ mọ̀ sí pé ọ̀fẹ́ mọ̀ sí rọ́bà ni o. Wọ́n mọ̀ sí pé ọ̀fẹ́ mọ̀ dáná níbi tó wà yìí o. Ó dáa náà ìgbà tọ́lọ́pàá bá mú ẹ. Ọ̀ sì wọ kakí. Torí irú yín náà ni ò já wọ kakí. Irú wa wò ó. Tí irú yín bá ti rí wa nú kakí báyẹn ẹ fẹsẹ̀ fẹ́ ni. N ò lè sára mọ gbàṣẹ kìí ṣe pé wọn gbà. Mo gbà ọkàn jẹ́ pé ẹran lọ jẹ́ ni. Wàá dúró síbi ìgbà tó bá dé àgọ́ ọlọ́pàá wà lọ ṣàlàyé fún. Rárá mo lọ bisẹ́ ni o, wọ́n fẹ́ gbà mí bisẹ́ kan o. O kì í gbọ́ ni bàbá. Àpòlá ń lásọlẹ̀. Bàbá o kì í gbọ́ ni. Mọ́fà ń lásọ yá o. Mọ́fà ń lásọ yá o. Olóòmẹ́ta gbági. Are you there? Oh yes. How are you? I'm alright. See you again. It's okay. Èèyàn ní lọ ní ìsinyìí o ṣé nítorí pọ́fẹ́ èbó sí ọ ṣé nítorí pọ́fẹ́ èbó sí ọ lọ ń ṣe wá. Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni ṣá. Ó sì èmi kọ́ ṣe ibi iṣẹ́ kan lèmi náà ń lọ tí wọ́n bá gbà mí ní ìsinyìí ebí mi náà tó ṣiṣẹ́ ìjọba nu. Ó tún nílẹ̀ mọ́ sọ fún ọ. Mi ò bẹ́ẹ̀ mọ́ ìbò ìranù wo lọ ní ìṣòjọ́ bàbá. Ṣé nítorí pọ́ sí ìbò ìranù kan ìbò mẹ́ta tó sọ ohun mọ̀sá èmi náà lè sọ jù bẹ́ẹ̀ èyí tó sọ ohun. Ó mọ̀ pé òṣìṣẹ́ ìjọba ni bàbá. Olóṣù náà máa ń yọ owó ẹ̀ ń bí iṣẹ́. Ṣẹ́gbọ́n. Ṣé torí pé ó fẹ́ èbó òṣìṣẹ́ ìjọba lèmi náà èbó tó sì sọ mo sì lè sọ ó ní oh yes ìsókè èwo lọ́sọ̀ sẹkẹtari rán létí ìtọ́sọ̀ sẹkẹtari. O tí mọ nǹkan kan tó ṣe ẹjọ́ ní ìṣòjọ́. Dúró jẹ́ sọ. Ní ìṣòjọ́ bàbá. Mo ti rántí I'm alright. Oh yes I'm alright. Ìsókè jọ ní ìṣòjọ́ bàbá. Wọ́n fà ń léwu yà. Ní ìṣòjọ́. Mo mílẹ̀ o mílẹ̀ mọ́ sọ. Wẹ́ẹ̀ yẹ́sà kọ́mọ mílì ìwọ wọ́n kíw. Bàbá ẹ dá dúró ẹ mú. Orí mi Ọlọ́run yọ mí ó ti sófo òrò lọ kò mọ̀ pé nugbó ní ni mo fara pamọ́ sí Ọlọ́run mo dúpẹ́ Ọlọ́run ló ti ní ìfèrè ṣiṣẹ́ kọ́ra láti kékeré wọn mọ̀ pé níwèé lé ní iṣẹ́ láláwọn alọ́kọ́lùwà rẹ̀ wá bá bẹ́ẹ̀ síbẹ̀ ó lè sọgbà Ọlọ́run mo dúpẹ́ nígbà ilẹ̀ ọba ìṣúṣà wọn ṣàṣìwọ́ lọlé ó ti kàn rí wọn ló ní bẹntimọ́tò nugbó yìí o owó bẹntimọ́tò wọn ló gbé bẹntimọ́tò nugbó wọn tiẹ̀ tí àkúlẹ̀ wọn kàn ẹ wá sọ dáadáa nù tálá wọn má ṣe pé bóyá nu mọ́tò làkótì ti bọ́ sọnù. Police, this is one of our boxes. Is that so? Abẹ́rẹ́ lásọ. Hey Baba. Ẹ lẹ́ jẹ. Are you the owner of this box? Are you the owner of this box? Ọlọ́run lọ́mọ tó gbé àpótí sínú. Are you the owner of this box? Answer me. Oh yes. Now you carry it and follow me to the station now. I'm alright. Okay, carry it and follow me immediately. It's okay. Follow me now. What's wrong with you? Come on, carry it. Wípé bó o kí ni. Carry it, I say. Kí lọ ní ìṣe. Wọ́n ní ká tẹ̀lé wọn. Wọ́n ń tẹ̀lé wọn lọ bó. So you are the owner of the box. Carry it. And Oh follow me. yes. Yes, follow me. I'm alright. It's okay. Let us go now. Kí lọ ní ọ̀hún ṣe táwọn á ń fẹjú mọ́ mi. Come on, move on, come on. Move on, come on. Rọra tì mí gbọ̀ngbọ̀n. Wọ́n èé ṣaláàrú. Sọ fẹ́ ń bọ́ gbèdé tẹ̀sán ni. Tell this way. Ẹ sanwó. Ká lọ. Ọ̀dà kò burú mo lè bọ́ gbé torí n ò kúkú ríṣẹ́ kan sí látàárọ̀. Àmọ́ ẹ sanwó. Tẹ̀sán yín ń jìnnà. Bàṣà lábẹ́ẹ̀dẹ̀ ti ń wá. Ń wá. Bẹ́ẹ̀ ti ń wá, bẹ́ẹ̀ gbéra àpótí olúwo rẹ̀. Ọ̀rí wo lórí mi? Àpótí wo gbèrú? Mo ṣe bọ́ ní bo ni mo ti rí wo. N ò ní wo lórí o. Bẹ́tímọ́tò mo gbèrú ọlọ́pàá yìí ni. Wọ́n ní wá mo fẹ́ bá wọn gbé dé tẹ̀sán ni. Àbí ṣó o jálè? Wọn ìmọ̀ sọlẹ̀ wo èyí ẹlẹ́dùwẹ̀ sọ́ra rẹ ọ̀tún dé o. Bẹ́ẹ̀ dẹ̀ gbéra àpótí wo gbèrú? Mo ní tọlọ́pàá yìí ni àbí ìgbọ́ àlàyé ni. Ìrẹsẹ̀ kọ́ ọlọ́pàá ń tẹ̀lé ẹ lẹ́yìn.
mò ń ṣe lọ tẹ̀sán ló làpótí rẹ̀. eburu màá lásán ráyà rẹ̀ lé nìyẹn o. pé lọ́ọ́ sọ fún. màá lásán bọ ṣé ò jálè o. n ò mọ̀ràn sí yasala. Come on, move on. wo rọra tèmi wo ọkùnrin ìwọ̀n èso lè rọra tèmi o ọ̀sán ni ràn ọ́ ni àbí. Right, sir. From where? I went on investigation, sir. Where have you been since? I went on investigation, sir. Is there any reasonable clue? Yes, sir. This is a suspect, sir, who claims to be the owner of one of the stolen boxes of the complainant, sir. Yes, sir. Mr. Man, are Yes, you the the man, owner of the box? Oh yes ọlọ́run ló mẹ́tọ́ làpótí wọn ní àwọn sá ẹ fún lówó He's very confident, sir. It's a rogue. You will prove it before the magistrate tomorrow morning. I'm alright. And you may be sentenced for it. Ìṣe òkè ọlọ́run ló sì mẹ́tọ́ lórí O.C. mi. Yes, sir. Sanwó aláàrú fún mi ni. Detain the man. Okay, sir. Come on, sit down there. Wípé wà ẹ bẹ lọ́ra tì mí. Bloody rogue. Ẹ má tẹ̀lé mi ń wọ èso le. Shut up, bloody rogue. Ń wọ èso le. Ẹ ṣe wá tẹ̀lé mi ń bọ̀ ní bọ̀ gbé nǹkan. Ṣé ọ̀fẹ́ sanwó mọ́ ni? Look at the bloody rogue. Àdìsá máa wọlé o ọ̀rẹ́ mi ni wọ́n sá mọ̀ wọ́n èso le ìyá sàlàyé mi rèé wẹ̀ sànú mi o wọ́n èso le o Ó tó jẹ́ àsọ̀rọ̀. wọ́n tẹ̀lé mi sí ẹ̀yìn kántà ní. Ó tó jáde. Morning, sir. How do you do? Ẹ jọ sá ọ̀rẹ́ wa ìlàbá wa bí. Kí ló ṣiṣẹ́ tí wọ́n ṣe dé ìfò ló ṣiṣẹ́? Iṣẹ́ ni mo ní mọ̀ ń wá lọ àwọn kan oníwèé ilé ló lé wọgbó ebi tí mo ti fẹ́ máa jáde nu gbó ni mo wá rí bẹ̀tìmọ́tò kan mò ń yẹ̀wò òun ètí ìgbé kó mẹ́tọ́ ọlọ́pàá yìí dé ó sì ní ìràn òun ní bóyá mo jalè ńgbà náà ni mo sì rán là máa ń jọ ń bọ̀ o. Àwọn ọlọ́pàá wa mú ẹ. Kò tẹ̀ ló mú mi. All right. The man said he's the owner of this property. Oh yes. And he must appear before the magistrate tomorrow morning. I'm alright. Probably he may be sentenced for it. It's okay. kí ló ń sọ lẹ́nu. Ń ṣe èbó sí mi mọ̀ ń fẹ́ èbó dá lónìí. Dákẹ́jáde ìbò wo ló ń dá lóhùn? Kí ló mà tó ń wí nísìn? À ń ṣe èbó síra wa ní sẹ́. Wọ́n gbọ́jàre ọlọ́pàá ní ṣé wọ́n lo làpótí oní bẹ́ẹ̀ ni. Ẹ ṣe tèmi o, ọlọ́run ló mẹ́tọ́ lápótí. Wọ́n ló ń lọ kóòtù lọ́la ní ìsìn olóògbé ọlọ́run. kò wá ṣẹ̀wọ̀n jọ̀bọ lọ. Èmi wọn sọ pé tẹ́ lọ́rùn o tọrọ ẹ̀wọ̀n ti wá jẹ́. Ẹ̀wọ̀n rẹ̀ tó sọnù bóyá ní iná fèrè pé bọ́ọ̀ bá dákẹ́ ìbò. Excuse me, sir. Ẹ má bínú jàre ọkùnrin yóò gbé ìbò sọkúsọ ní sọ. Wọ́n bà kéèsì mi jẹ́ o, wá o, mọ́ ni wọn ò gbé ìbò o, wọ́n bà kéèsì mi jẹ́ o. Mo gbé ìbò sọ̀rí tí wọ́n bá ti mọ̀ pé kúrúǹtù ní mínísìn, wọ́n mọ̀ túlùwà rẹ̀ jẹ́ ni o. Mo gbé ìbò. This father is a monkey. My father is a motor car. Ọ̀yà sọ sí yín o. You are just pretending. Truly, sir. You will appear before the magistrate tomorrow morning. Ìrọ̀lọ́ ń pa ọ̀ ẹ̀ ṣe pretendent o, ọ̀ ẹ̀ ṣe pretendent o. Sájì ní òkun mẹ́ta níbẹ̀ lápá rẹ̀. Dàbídì dákẹ́ mọ̀ kó bá rà rẹ̀. Ọlọ́run ti pretendent nation. Ọ̀rọ̀ ẹ̀ máa túbọ̀ ń fẹ̀ sí máa gbọ́ bá dákẹ́ náà. I'm telling you before, scallywag. Ọ̀gá sẹ́rí. Me to say you say, you dirty craze. Tó tán. Bẹ́ẹ̀ kọ́ ní kò sọ sí yín o. Till tomorrow. Tomorrow. You appear before the magistrate tomorrow. Ọ̀gá ẹjọ́ jàre kò gbé ìbò kò gbọ́ gangan làbí. ọgá ọlọ́pàá ẹjọ́ torí ọlọ́run kò gbóyìnbó ẹjọ́. It's your responsibility. Ó ló má ṣe ìbò. There's sọ ọdúnkù kan tí wọ́n sọ, I am telling you before. ẹjọ́ ọgá ọlọ́pàá ẹjọ́. Mr. Man, take the man away. ẹ ṣe The gan man ni. is born fool. Wọ́n ní o bọ́ bí kò já lọ. Èmi bá ń kú. Ó ní kí ni? Wọ́n ní kó o bọ́ bí kò já máa lọlé. Tẹ́lẹ̀ yóò fi mí lẹ̀ náà ni ṣé pé nítorí ìyún ní ṣe ń pè mí bá ń kú. I said you are born fool. Mo dúpẹ́ bọ́lọ́run ṣe dá mi tí wọ́n gbẹ lójúgbẹ lẹ́yìn ìbí panlẹ̀ lége ṣé mi lọ ń pè ní báǹkù ọtí ìṣemú gbòfìyàn. Dàmídì. Kọ̀ǹkọ̀bílítì orí rẹ̀ ọ̀dà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ máa Ó yá ká lọ jọ. Ojú ọtí craze. Má jẹ́ wọ́n tún mú ẹ I'm padà. telling you before. Bó bá di kóòtù máa gbé ọ̀tá máa fowó rẹ̀ mu sìgá nìkẹ́. Wọ́n máa tún mú ẹ padà ní. Nta ni ó mu pata Take the man away here. idiot craze. Ọ̀gá let us love this man. Aliwa. Wọ́n máa náà wọ́n máa ní wọ́n ń wéhùn. Sọ ni wọ́n náà tó bá fọ́. Ẹ fọ́ gbọ́dọ̀. Ó dé. Máa gbọ́. Tètè wá rè fọ àwọn aṣọ ìyá àṣàláì kó tó dé
torí bọ́bá dé ní ìsìn tí ọba sọ rẹ̀ ní fífọ́ lílò ní tó wíwọ́. ẹ lẹ́ńbẹ̀ ń wo. ta lé léyìn ń wo. èmi ni. wọlé Ògúndépò ọkọ Músílì àtú. ẹ kú àtijọ́. ojú tó rí ọmọ gbó. èmi nù Lámídì. ọmọ kú ẹ kú ẹ̀rí ni ìbéèrè ẹni. òkè yìí ni ọjà rókè ọ̀hún mọ́. kì í ṣòwe tá a pa lé àná. àlàyé àtijọ́ mọ̀ ni wọ́n máa ń pa dáadáa kọ́dà wọ́n ń dára sí pẹ̀lú. tó o sì fi kókó ńlé ibi tó ń gbé lọ́hùn o sì fẹ́ tí mi bà. èyí ṣe pé mo fẹ́ kókó ń bẹ bàbá onílé mi lọ ṣàṣejù. èyí ti ṣe. ní pẹ́pẹ́sẹ́ orúkọ ọ̀sán kan ló fi kẹ́rù mi dáta. èyí ti rí ìjà ní àbáwọ̀. ìjà kọ́ ní ajẹun lówó kan owó tí mo sì jẹ́ náà kọ́ owó oṣù 13 péré la jẹ́ mo sì ní ó fún un lóṣù 9 sí kọjá ń fi kílíà gbogbo rẹ̀ lọ́ba takú lọ́fà akẹ́kọ̀ọ́ rí lọ́ba ní àfi bàbá jáde bá a ṣe kókó ń bẹ́ẹ̀ ní sá. ọ̀dà níbo ló wá ń lọ tó kásọ lérí àbí ṣé àgbàfọ̀ ló ń ṣe níìsín. àwọn ọ̀sàgbàfọ́ àwọn aṣọ ẹ̀yà àṣàlá bíi mélòó kan tó dọ̀tí ni mo fẹ́ rè bá fọ̀ lódò. aṣọ ìyàwó rẹ lọ fẹ́ lọ fọ̀ lódò. àwọn ti wá ṣe ra mi n bó ṣe pé n ò kúkú ríṣẹ́ kankan sí mú láti gbà wọ́n ti bẹ́ńsàn mi. bí àṣàlá bá lọ ọjà bá èmi ní ṣiṣẹ́ ilé káfọ̀wọ́ ni ká gbálẹ̀ ká fọ àwọn aṣọ rẹ̀ tó bá dọ̀tí àwọn iṣẹ́ tèmi lélẹ́yìn. oníṣì ń bọ́ mi ìdínú. ó kú iṣẹ́. ó kú ọdẹ lèmi náà ti ń bọ̀ mọ́ wá ní kí n yàwọ́ n ò sì ní lè dúró pẹ́ àtúmọ̀ ríra wa. àdúrà wa náà ọ̀n tó ń sọ dé ni. èmi ṣe fi ṣe jákàn lọ ń ṣe ni jákàn nìkan mo ti bá. iṣẹ́ ọdẹ gan-an ni iṣẹ́ mi kọ́wọ́ mọ́ dilẹ̀ ń ti jákàn. ọ̀sàmọ̀ pé iṣẹ́ ọdẹ nìran bàbá mi ṣe. lóòótọ́ ni lóòótọ́ ni ọ̀fẹ́ dàbí ìran ìdí ìyá mi nù sí àwọn ìran ìyá mi ọdẹ làwọn eléyìí náà ṣe. ìyá tó bí mi gan wọ́n ń pè láfi gèlè périn ìyá tòun náà ọdẹ ni ìyáláyà mi ọdẹ ni ìyáláyà ìyá mi iṣẹ́ ọdẹ náà ni gbogbo wọn ń ṣe. iṣẹ́ ọdẹ wọn ń ṣe. ọ̀dà kò burú mo rí ọ̀nà. báyìí ni mo ti lọ ọ lè wálé mi kọ́ sì máa lọ bẹ́ẹ̀ ọyọ iṣẹ́ ọlálejò èmi lọ́mù ẹmu lọ́mù àbógùrọ̀. má ṣe yọnu wọn wọdé yìí ń gbà mí. ọpẹ tá a ti ríra wa rárá. Bùráímà o Bùráímà àbíkẹ́ ìjókòó ẹmúdé Bùráímà. èyí ti rí. dákun ìwọ́dà bọ́ sí yẹn yọjú sí mi ní. ọmọ o. ọ̀dà Lámídì jẹ́ ń ṣe fún sáré níta. sọ ṣe fún sáré bàbá ti jáde ta mẹ́rin níbi ọwọ́ ọ̀tún rẹ ṣe fún sáré níbi ojú tó ń bẹ̀. mọ wọlé Bùráímà. èyí ti rí. mọ lálejò kan ní ìsìn bá ń wá kéègbé ẹmu kan. ọlálejò. bá ń wá kéègbé ẹmu. kéègbé ẹmu. bí onísílẹ̀ méjì. èyí ti ń bẹ́ẹ̀ nǹkan wọ́n ti san yín ràn. èlò ní bẹ́ẹ̀ àwọn alọ́ wà kéègbé ẹmu kéègbé ẹmu kan ní kọ́ ní ọwá wa méjì ni. wá náà èlò ní bẹ́ẹ̀lẹ̀ èlò ní bẹ́ẹ̀lẹ̀. mẹ́ta ó dín tọ́wọ́ ní bẹ́ẹ̀lẹ̀. sísílẹ̀ mẹ́ta dín tọ́rọ awo kékeré nìyẹn o bọ́ba gbóni sílẹ̀ méjì sí ni yóò jẹ 5 dín tọ́rọ. àlejò tí mo ló dé mi ọwọ́ àsanwó kan tó ti jẹ mi tipẹ́tipẹ́ ni bọ́ba sì ti sanwó fún mi tán bọ́ba ti dìde náà ni wọ́n sanwó rẹ fún ọ. pé ẹ sanwó fún mi tí wọ́n lọ tán. ìwọ náà máa ha mẹ́ta ni o mú wá kọ wá fi jókòó yẹn sí kájọ mọ sí fàájì ojú rẹ ní ọ̀sánwó ojú rẹ náà ni wọ́n sanwó tiẹ̀ náà. tó bó ṣe jẹ́ nù. torí èrò ń bẹ́ sàbò mi gan ní ohun òde. ọgbẹ́ mo wá ná ọdẹ nù. ṣé o sí nǹkan tọ́lọ̀ yìí fi wá pọ̀ tó bá. wọ́n wọlé ọjẹ́ Ògúndépò ẹlẹ́mọ̀ mi ni ó lè jiyàn ọjọ́ sẹ́ńjì mi kan ti ń bẹ lọ́wọ́ rẹ̀ ní jiyàn sí mo sì ní òun lọ́mọ sílẹ̀ 15 ni oní sílẹ̀ 14 mo ní kò burú sẹ́ńjì sáà ń bẹ lọ́wọ́ rẹ̀ bọ́gbẹ́ mu wá mọ́ wọlé mo gbádùn ìbọn rẹ yìí o. olórí o. ọmọ mi rántí ọ̀sẹ̀ bẹ́ẹ̀ mu wá ọmọ mi rántí àwọn ìbọn tí ìyá mi tí wọ́n jogún fún mi ńgbà ìyá mi. irú ìbọn yìí náà ń bẹ́ẹ̀ ìbọn oríṣi 6 wọ́n jogún fún mi ńgbà ìyá mi. àṣé. bẹ́ẹ̀ mu wá. ẹmu gidi ni ògidì ẹmu gáà ni. ọyìn. gbé wá sápá yìí náà ni àyọ. bẹ́ẹ̀ ìsàlejò náà àbí wọn bá sàlejò ni mo fẹsẹ̀ kejì tilẹ̀ ẹsẹ̀ kan mo fi dúró òun ọ yẹ kí n fi kejì tilẹ̀ ńgbà bá ṣe onílé tán la sàlejò mọ̀ ń bọ̀ Ògúndépò. ọmọ yé mi ẹ máa rọra fa. ọyà wa bùtà àlejò wa. ògidì ẹnu ọyà Ògúndépò gbà yàn. ẹkọ wa bùkàn fúnra rẹ kọ bùkàn fẹmi náà. wá gbàjẹsà sìkàn kóra rẹ kọ sìkàn kò mí kọ sìkàn kóra rẹ. ẹmu gidi lẹmu náà. ẹmu ní pàmbùkàn sí fún Ògúndépò kọ bùkẹ́ta fẹmi náà bùkàn sí fún Ògúndépò. ọ̀rẹ́ mi ni ọlọ́dẹ ni ọmọ ìrántí ìgbà tí mò ń bá yá mi lóko ọdẹ.
Àrínàdẹ́gbò ìbọn mi, àrínàdẹ́gbò ìbọn mi. Ọ̀pàǹjọ́ ọlọ́dún sọdún ìbọn mi. Ọ̀pàǹjọ́ ọlọ́wẹ̀ ń sọ̀wẹ̀. Ọ̀pàǹjọ́ ẹlẹ́gàn ń ṣàyọnu sọ. Bọ́bá ro ìgbà kúnúgbá nípa. Bọ́fà ìró àpọ̀gbọ̀n ọmọ sí à. Oró tálá ìró yọ ọ̀pá mẹ́fà nínú àwo tangaran. Ó dàbí ìbọn tèmi náà nù. Ọdẹ tó pa kúnúgbá ló kéwújà o. Èyí tó pẹ́ fọ́ ló ṣe wòlímọ̀. Ọdẹ tó pa jànàkú lọ́ra jìnnàbọ̀ ẹ̀. Oríkì ìyá mi nù. Bí wọn lè pè kùlù tí wọn lè pè súrò bí n bá ti ń padà rìn ká àwa àwọn làjọ ń ṣọdẹ ẹ̀dí àrùn. Ọdẹ kéékèèké ọdẹ. Yẹ́yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀ o, yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀. Yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀. Yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀. Yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀. Ọlọ́dẹ tó rè gbẹ́ o ti ọ̀mẹ́ràn pọ̀. Yẹ́ ọjọ́rùn lápá ǹṣágà ọbẹ̀. Ọ̀run lápá ǹṣágà ọbẹ̀. ọ̀run lápá ǹṣágà ọbẹ̀. Ọ̀run lápá ǹṣágà ọbẹ̀. Ọ̀run lápá ǹṣágà ọbẹ̀. Ògúndébò. Ọ̀run lápá ǹṣágà ọbẹ̀. Ó tó wọn ti pàlù ọ̀rọ̀ lẹ́mọ̀ mi bẹ́ẹ̀. Èyí ti rí àwọn ohun ọ̀gbọ́rọ̀. Etí kan dùn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti ń dùn létí rẹ̀ lọ́kọ sílùú. Ìlú ti tán ọ̀rẹ́ wa ìlú. Àṣẹ́lù ti tán. Ètò tán. Ìsì ń dùn mọ́ mi, ohun ọkùnrin náà dùn pàápàá. Ọjọ́ mi rí tó lóko Ògún Ọ̀ṣun mọ̀ wẹ́ran lọ. Èmi lójú rẹ̀ rí. Ìròyìn wá kàn mí lé pẹ́ràn bẹ lóko Ògún Ọ̀ṣun. Lóòótọ́ ni. Mọ̀kápó mọ̀kádà mo sì gbé papọ̀ ọ̀dẹ̀. Wọ́n gbàgbé àrínàdẹ́gbò ìbọn mi. Wọ́n ta mọ́ra bí ìgbàgbó mo mórí lẹ́kọ̀ọ́ Ògún Ọ̀ṣun. Mo pàdé òyìnbó kan lọ́nà owó mi títí. Ọ̀rẹ́ rìn múṣẹ́ ó ní hunter mo sì fajúro. Mo lóyìnbó sórí gbà yọ lórí mi ni. Àbí kí ni mo ń tà tó fi ń pè mí ní hunter. Ọyọ orí gbà. Ó ní what do you desire? Mo nígbà lórí láyà mi ni àbí kótó. Abápẹ̀rẹ̀ lórí tí mo desire. Àṣé ohun tó yìnbó ń wí lè mi ò gbọ́. Ohun tẹ́mi ń sọ lẹ́nu òyìnbó ò gbọ́. Èdè òyìnbó sọ̀rọ̀ gbàbọ̀ wí dàlà ìwé àníyẹ̀sí. Èdè òyìnbó ṣòro kọ́. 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 Ọ̀tọ̀ bàbá ní ọ̀tọ̀ nílùú àṣìṣe mi àti onílù ní dìjà. Mo fẹ́ kó Ògúndépò ọkọ̀ Múṣílẹ̀ àti ọ̀rẹ́ mi Sákínilé. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ògún bẹ́ ń lé Ògún bẹ́ lóko bẹ́ẹ̀ lògún bẹ́ ń bòde níbi ọmọ sí ohun mi ọ̀dà bíi tàtijọ́ mọ́. Sọ́ọ́rí bàbá sáyé ìjọ tẹ́mi máa ń lọ ọkọ̀ ọdẹ ni. Ọ̀dọ́ ọkọ̀ náà. Ògúndélé Ògúndépò ọmọ rántí orin ọdẹ ẹgbẹrin abẹ́ ẹgbẹrin. Agbèrè. Orin àlùkù bá dá lọ́mọ rẹ̀ ẹ́ gbé. Ẹ sàlùkù orin tí Lámídì bá dá lọ gbé. Ògúndélé Ògún bẹ́ ń lé Ògún bẹ́ lóko bẹ́ẹ̀ lògún bẹ́ ń bòde níbi tí ń fàjà bọ̀rí kò sádẹ́sẹ́ bí Ògún òsì lágbẹ̀dẹ àṣẹ yíyó lóyó Bùráímọ̀ àṣẹ yíyó lóyó níjọ́ Ògúndélé kọyà ọ̀gẹ̀dẹ̀ lọ́jẹ̀ sùn yíyó lóyó Ògúndélé kọyà ọ̀gẹ̀dẹ̀ lọ́jẹ̀ sùn yíyó lóyó tọkọyà ọ̀gẹ̀dẹ̀ lọ́jẹ̀ sùn yíyó lóyó. Lámídì awù Ògúndélé ló ń wí èmi ìjọ Ògúndélé òun sì ń nàka sí mi. Ìwọ náà mo fẹ́ mọ̀ kí Ògún kógun jẹ́ Ògúndélé Ògúndépò ìbógun kan náà ni. Ògún náà ni ẹ mọ̀ jẹ́. Ògúndélé orí Ògún. Ó tó bàbá ló tó nílùú àrè sinmi àìtó nílùú àdìjà. Ẹlẹ́mu náà dàrin ọdẹ o ríran wò ló. Wọ́n wá bẹ̀rẹ̀ ilé ọ̀rẹ́ mi Lámídì bàbá sàlá ọkọ̀ wò sílátù. Èmi lọ́tì ẹ̀fẹ́ kì nìṣólẹ̀ tó borí kì mí. Ẹ bá ń kí Jagunlabi o. Ó torí iyán báwọn gbódò roko, ó torí àmàlà báwọn gbókùrọ̀ ọ̀yọ́ o bàbá sàlámọ́tò lójú èdè. Ọ̀ ń kì mí nù àbọ̀ ń bomi. Mo torí iyán báwọn gbódò roko sọ̀rí wọ́n èsì nǹkan lójú odi o sọ̀rí. Àwọn àdàmọ̀dòdì báyìí bí wọ́n ti máa wí nù. Ṣé torí iyán lọ́jọ́ ń bá wọn gbódò roko àbí torí àmàlà mo ṣe bá wọn gbókùrọ̀ ọ̀yọ́? Òkú àná mi tí mo bá wọn gbé lọ ọ̀yọ́ ń jò ní wídìí o. Ṣé torí àmàlà mo ṣe bá wọn gbé lọ? Ìyẹn tí ń sì wí ní tọdún tí mo ti ń wí èmi náà mo wí fún o wípé wọ́n ní ràn wọ́n lódó wá sóko ni o. Ṣé ìyẹn tí wọ́n fún mi náà kókó jù báyìí náà lọ? Bánà yín ni. Bọ́ bá ṣe sànà mi ńkọ́ nítorí
ẹ wá jẹ́ akọni ọdẹ bọ̀ láàrin. akọrin mọ́ Ògúndépò mọ́ dà lóhùn akọrin ọdẹ mọ́ kí lọ́kàn ọ́ ìbẹ́lẹ̀ mu ni ọ́. ọ̀dà Lámídì. mọ̀ ń gbọ́ tẹ ọ jẹ. àwọn ọ̀bọ tó wí o kó wọn jáde bóyá a lè rí èyí tí ò wúlò ń bẹ. kí n wò. ṣé àwọn àbọn. ayin o. àwọn àbọn tí mo ní mo jogún. ìbọn mẹ́fà tó lójó. àwọn èkúté lé wa burú sọ́ọ́rì àwọn àfa wọ́n ṣe mítìnì wọ́n ti kó gbogbo ìbọn tán tẹ́ òkú kan wọ́n ṣe mítìnì mi ni mo rí wọn já wọ́n ṣe mítìnì wọn ò fúnra ni o àwọn ajẹlójú onílé àwọn ayan àwọn ọ̀fọ́n ló ṣe sí àmọ́ níjọ́ náà mo rí wọn àṣé àyà wọn ń já yà pé bàbá tó kó bọ́n lé yìí kọ́ mọ́ ṣe pé ìjọ kan ní ọmọ tà wọ́n bọ́n tí ọmọ pa wọ́n kankan tí wọ́n jí bọ́n tán ní kankan ọjọ́ mọ̀ wọn ò fúnra wọ́n kó àwọn èkúté tí kó bọ́n lọ. àwọn ọ̀fọ́n kó bọ̀ ọ̀rẹ́ àbí kí ló. tẹ́bí tí wọ́n ṣe wọ́n lè ṣe tọ́lọ́ ni bí wọ́n kó bọ́n lọ wọ́n lè kọ́fọ̀ tí ń bẹ náà mi léyìí tí ìyá mi ti kọ́ mi tí wọ́n ti fi ṣe rọ́ ńlá gbo bí mo ti wà yìí ọ̀fọ̀ tí mo lè fi péré ń bẹ nínú mi ọ̀fọ̀ tí wọ́n fi pẹ̀fọ́ ń bẹ nínú mi wọn kàn rẹ ni mo bá dẹ̀gbẹ́ mọ́ni bí mo bá dénú oko báyìí bí mo bá rí kìnnìún wọn wọlé mi máa fi yá méjì báyìí ó ṣe pé mo bá réjò ẹsẹ̀ lè máa fi já àní ìlàlẹ̀ mi fi péré. kò burú ọjọ́ ń lọ mò ń lọ ilé náà ń gba ẹran yìí kó fi ṣata. wípé ọfẹ bùn mí ní ọmọ sí erin rè erin. erin ní lójú ẹ. àbí òjòlá mo fẹ́ wí òjòlá rè. ọ̀gbọ́dẹ gidi sójò lálẹ́ lẹ́yìn ni àbọ̀ yà. dákun ọ̀yà mo fẹ́ wí sọ̀mọ̀ pọ́pẹ́ tí mo ti lóko ọdẹ mọ́. ọ̀yà náà ni wọ́n sì rí bọ̀nkùn bí ọ̀fẹ́ dàbí erin. baba owó dà owó ẹ mú dà. mo rántí ìgbà àmọ́ tó ń sọ dẹ. gbàgbé lẹ́yìn ẹ ti ṣàlejò tán ẹ mú owó ẹ mú wá fún mi. owó ẹ mú tẹ́ra. èwo lọ ń béèrè ṣé ti ilẹ̀ àbí èyí tá a ṣẹ̀ṣẹ̀ mú tán yìí. àti tilẹ̀ àti yìí tá a ṣẹ̀ṣẹ̀ mú tán yìí gbogbo rẹ̀ náà ni mò ń béèrè. mo gbọ́ tilẹ̀ ngbọ̀ wo bá ń bẹ lọ́wọ́ mi wọ́n san tilẹ̀ àmọ́ èyí tá a ṣẹ̀ jọ mú tán yìí sẹ́mi nìkan ni wọ́n san owó ìta ọ̀ mẹ́tẹ̀ẹ̀ta jọ mú tán. ta ni ó wá sanwó rẹ̀. sẹ́mi nìkan ni wọ́n wá san. ta ni ó sanwó rẹ̀ ilé ìtọ́jà mọ́. bóná ọmọ tí èyí sàpá owó ọwọ́ rẹ̀ nínú káwa mẹ́ta ọmọ ẹ̀mú kémi nìkan wá máa sanwó rẹ̀. ńgbà tẹ́ ẹ̀ tó yọ ọmọ ṣẹṣẹ wá rè é kọ́ láká. èyí tí wọ́n kan èyí tó mú ń bẹ̀ níjó tó ń fa fún ẹ̀ aha mẹ́ta ni mo mú Ògúndépò mu bíi méjì. bàbá ẹ má jẹun wo ilójú ọjà yẹn ẹ fún lówó mi ẹ má jẹun wo ilójú. ò ń lójú ọtí ìrojú mi ní àbí mo gbégún ojú mi náà lọ ń wo ìbọn bá wo ọmọ mi. ẹ bá gbóòsà nígbà tá a bá bẹ̀rẹ̀ sí fàmọ́ra wa lọ́wọ́ ní ìsìn. n ò lè sanwó ẹmu àjọ wọn. ẹni tí ọmọ ẹni ní ọwọ́ sanwó náà fún mi. bọ́bá di kàràǹgídá bẹ́ẹ̀ á pín sọ́nà mẹ́ta ni sẹ́mu sílẹ̀ méjì lọ gbé wá á pín sọ́nà mẹ́ta wọ́n san kọ́ mẹ́jọ èmi náà san kọ́ mẹ́jọ wọ́n wá júwe ilé Ògúndépò fún ọ lọ́ọ́rẹ́ ìgbà kọ́ mẹ́jọ tiẹ̀ náà lọ́wọ́ rẹ̀. ara yín ọ̀dà kìí ṣèmi nìkan ní. ara yín ọ̀dà ẹ bá mọ́wọ́ mi. fi lásọlẹ̀. mo fi lásọlẹ̀. n bá tọrọ fi lásọlẹ̀ mọ̀ sọ fún ọ. mo fi lọ. ó ṣe tán ìwù mi ọgbọ́dọ̀ yá o. ọgbọ́n tó yá. ó ṣe tán ẹ̀wù ẹlẹ́wù lọ fà bọ́bá ya díẹ̀ ọ̀ràn bọ́bá ya púpọ̀ ọ̀ṣàn wò. Bàbá ya púpọ̀ ọ̀ṣàn wò. òòrùn gbèsè. Bí ẹ̀ sáré bàbá yà mọ̀ ṣe bẹ́ẹ̀ làmọ́lẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ làmọ́lẹ̀ mọ̀ làmọ́lẹ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀ làmọ́lẹ̀. Orí rẹ̀ ọ̀dà ọ̀sẹ̀ bọ́ọ̀lù. ọbẹ̀ bá mi kan lẹ́yìn. ilé ìta ni ọkàn lẹ́yìn ọ̀lẹ́ mú mi ni. tí wọ́n la ìmọ̀lẹ̀ ẹ̀ yọ kéni. ọ̀lẹ́ mú mi ni. ara yín ọ̀dà. ara ta ni ọ̀dà orí rẹ̀ yìí. àwọn ti tó bàbá ẹlẹ́mu kí ló dé. ẹ ṣe wọn ọjà yẹn tí ọba jójú tí mo ti ń tì láti yẹjọ yìí má ti ṣe wèrè pẹ̀lú yín. àlọ́ ṣe wèrè wọ́n sì mú ọ làṣà lọ́hùn ọ̀fẹ́ lọ àrònú. ẹ ṣe wọn ọjà yẹn mo jẹun lówó láti bí oṣù bíi mẹ́ta eléyìí sílẹ̀ mẹ́ta ó ní tọ́rọ́ wọ́n sì tún wá kò tí ẹ̀ sí èyí tó dùn mí mẹ́ẹ̀ ju èyí tí wọ́n ní kí wọ́n á gbé wá lónìí lọ ni mo wá gbé wá tán ni wọ́n wá ní èmi àwọn pín sọ́nà mẹ́jọ wọ́n pín sọ́nà mẹ́sàn-án. èlò wà ní gbogbo owó yàn. tíye márùn-ún ó ní tọ́rọ́ ní gbogbo rẹ̀. ẹgbẹ́ sílẹ̀ márùn-ún fẹ́ lọ mú tọ́rọ́ wá. mọ̀ sàn o mọ̀ sọ fún ọ mọ̀ sàn o. ẹ ṣe wọn ọjà yẹn. wo sori mi sọ́nà pé kò yẹ jẹ gbèsè. èmi ń wọ́n jẹ́ gbèsè ń wọ́n jẹ́ gbèsè bẹ́ẹ̀ mú àwọn ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀. kí là ń pè gbèsè kí là ń pè láwìn. gbèsè ń wọ́n mọ gbèsè jẹ bó bá ṣe oúnjẹ ni mo lè jẹ àmọ́ sọ rí gbèsè ń wọ́n eyín mi ọ̀ràn ń wọ́n mọ gbèsè jẹ àmọ́ àwìn ìmọ̀ràn mú àwìn lọ́wọ́ rẹ̀ ni. o ò raṣọ láwìn o ò gba bàtà láwìn o ò ra ohun tó ń dán dáadáa ń títì láwìn ó wá jẹ́ mu lọ gbà láwìn. mo fi ṣàlejò ní Ògúndépò ọ̀rẹ́ mi lọ́wọ́ ẹ̀
mo sì fi ṣàlejò ní. Kí ni mò ń wọ̀ yìí? Ṣaṣọ tí mo ní kó bá mi fọ̀ rí bàbá Sàlá. Òun náà ni. Òun lélẹ́yìn. Mo fẹ́ rè fọ́. Má fọ́ kaṣọ mi mọ́. Má fọ́ ọkàn mọ́. Rè fọ́ sẹ́. Rè fọ́. Wọ́n fọ́ ní. Má fọ́ ọkàn mọ́. Tó o bá fẹ́ kálejò méjì bọ́lẹ̀ òun lé. Àlejò méjì wọn lọ́wọ́ sí aṣọ rẹ ni mo gbé lẹ̀ yìí. Wo owó ẹ̀wà tí mo fún ẹ, àtọwọ́ ọṣẹ tí mo fún ẹ, àtọwọ́ ẹmu tí mo sán sínsìn. Kó o fún mi lọ́wọ́ mi. Ẹdìyẹ lọ́bẹ̀ tán lọ, ẹyẹ lẹ́bẹ̀ kẹsẹ̀ bọ̀ ń sìn kó o fún mi lọ́wọ́ mi wẹ́lẹ́wẹ́lẹ́. Ó yá, màá gbá ojú ẹsẹ̀ ayọ̀ sí mi lọ́wọ́. Ọ̀dà ẹ̀wà mélòó mọ jẹ? Gàrí tí mo sì bù sí náà tó nǹkan ìwà kọ́ méjì mi. Ó bu gàrí sí ilé. Ó bu gàrí sí. Ìyá àṣàlá gbá létí báwọn. Gàrí tí mo bù sí ọmọ tágolo mẹ́fà. Fún mi lọ́wọ́ mi. Màá tún gbàkejì o. N ò lówó. Mi ò tẹ̀ nínú ẹ̀ mọ́. Pẹ̀lú ìyàjọ́wọ́ mi ni. Ṣùgbọ́n tó wájú lúlù lọ màá fi ṣe é. Ebi apá pàṣà sí ọlá. Wípé. Ebi apá pàṣà sí ọlá. Wá o, ebi òun nìkan lára mi ò ní lè bá mu o. Nítorí ebi òun nìkan ní ọba ńlára mu. Bọ́ọ̀bà náà mi kọ́ ọ̀nà mi o. Àmọ́ tí pé kọ́ wa máa fi bi pa mí o. Èmi ò tẹ̀ ní ẹ̀ náà. Ṣé nítorí mọ̀ tẹ̀ ń bẹ̀ ọ́? Nítorí mọ̀ tẹ̀ ń bẹ̀ ọ́? Oko ọdẹ ni mo lọ. Nítorí mọ̀ ń bẹ̀ ọ́ ní ọ̀jẹ̀ ráyè pọ̀ sọ. Mọ̀ ń bọ̀ dúró dè mí. Oko ọdẹ ẹni tí ò lè mú yẹyẹ gbọ́dọ̀ máa mú balabala. Ó ní ẹran tí mo rè é pa. Ẹran náà dà. Mo kúkú pa tó mẹ́ta, mo bùkún dépò nìkan, mo bùn ọ̀rẹ́. Ó lọ́nà rẹ lẹ́wọ̀n sójú náà bí tó ti lọ jí gbé. Wo látọ̀ lálọ́ ní kiri gàrí mọ́. Èmi. Máa gbọ́ wo ẹran gbẹ́ tí mo bá pa lọ́mọ ta ngbà yìí kọ́ wo láta Ògúndépò ti ní bí wọ́n bá lọ kó lọ́la kí wọ́n aṣọ fún wọn lè sọ fún ní ìsìn pé bí wọ́n bá lọ kọ́ dẹ ọ pàdé mi lókè gan ó yọ ní ìsìn bó ṣe jẹ́ nù ngbà kọ́ owó yìí láta mo sọ fún ọ nù. Ẹni tí ò mọ̀ dùn. Kúkú mọ̀ bí mo ṣe jẹ́ Kí ló ṣe jẹ́? ọlọ́dẹ ni ìyá mi ìyá mi ọlọ́dẹ ni gbogbo ìran wa ọdẹ wọ́n ń ṣe. Nígbà táwọn ìyá yín ń ṣọdẹ iṣẹ́ kí làwọn bàbá yín ṣe. Táwọn ọ̀ràn ṣé wọ́n ti kú tán ká tó fẹ́ra wa ó gbèdì fáwọn bàbá mi ní ká máa dá káàtà àkà wo ìran bàbá mi ká máa ṣe wà lẹ́gbẹ̀ẹ́ kan ká máa kiri èkuru ká máa ro àmàlà bàbá mi mọ́ẹ́mọ́ ènìyàn ń tà ń gárẹ́gì. Àbájọ tí wọ́n mọ̀ ṣe ya rìndín kalẹ̀. Èmi á rìndín. Ó rìndín. Àwọn ò rìndín ọ̀dà bí mo rìndín mú mi ò rìndín ló bá dọ̀la ọgbà ńlọ́gà. Alẹ́ ní àwọn. Ọ̀nà bó lọ tún kiri bọ́ nú igbó ni. N ò ní korí bọ́ nú igbó ṣé ojú ọ̀nà láti mọ sọdẹ. Ṣé bí amọ̀rẹ́ lọ lójú títì bá ẹran tó bá sáré já títì lámọ̀ yìnbọn pa. Ní títì. Ọdẹ aṣáàdúró dèmí ń bẹ̀ wọ́n jẹ́ ń lọ wo tàkúté tí mo dẹ sí bẹ̀. Ọdẹ pàkúté. Tètè rí wo Ọlọ́run bá ti lè jẹ́ oore bó bá sakọ ní èmi lónìí yìí wò bó bá sabo ní ìwọ lọ ní o. Mọ̀ pẹ́ o. Yé mọ̀ bọ̀ Ògúndépò mọ̀ bọ̀ mọ́kẹ́rẹ́ o. Mọ̀ bọ̀ kárẹ́. Mọ̀ bọ̀ wá wọ̀nyí. Òkèlè kan ní ṣe wúrúwúrú lẹ́yìn mi. Òkèlè kan Kí ni ṣe wúrúwúrú? Òwò ẹ̀yìn mi bá wọ ẹ̀yìn mi mọ́kẹ́rẹ́. Ó mọ̀ jẹ́ ọ̀kẹ́rẹ́ tí ń ré lọ yìí. Ọ̀kẹ́rẹ́ ọ̀kẹ́rẹ́ orí ìwà ọ̀kẹ́rẹ́ wọn da wọlé wọn dẹrù bá mi àyà mi ti já ni mo ṣe béjò ni. Ebo ní tó bá rédíò ẹsẹ̀ ló fi já sí méjì. Àwọn ilé ìtọ́ ni bàbá ṣe jò tí ń bọ̀ lọ́gàngàn báyìí wọ́n kàn fẹsẹ̀ já méjì báyìí. Ọ̀lẹ ni ó ṣá ọ̀lẹ àfàjò. Èmi wọ́n ń sàlẹ̀ àbájáde erin ó dìgbà tá a bá rẹ́ fún ọkọ̀ tó gbà ń lọ́gà. Ọ̀dà ṣáàdùn ń bẹ̀ ń jẹ́ ń sáré lọ wo tàkúté yìí. Ẹ̀dá àbòkú mọ̀ pẹ́ o. Èmi ní ń dùn wọn. Mọ̀kẹ́nà ǹjẹ́ ohun kìnìún kí mọ̀ ń gbọ́? Ògúndépò máa bọ̀ kìnìún dé. Ògúndépò máa bọ̀ kìnìún dé. Kìnìún máa bọ̀ mọ̀kẹ́nà. Wọ́n lè jẹ́ kí kìnìún wọ́n parí jẹ́ orí ìyá mi o. Ọkùnrin ẹ máa wọ gẹ́gẹ́ bó ti lulẹ̀. Bó ti lulẹ̀ ẹ máa wọ ọdẹ apẹ̀rẹ̀ bó ti ń tàkìtì ọ̀bọ. Màálù ni kì í sọ̀kẹ́ náà làákùnrin. Màálù. Lisma Productions.